Happy birthday to you, Hajiya Oyekanmi Temitope Kikelomo Anike. Ọmọ wọn nílé Ọmọtọ́ṣọ́. Olórí Ọlápàdé Oyekanmi. Mama Abdul Aziz Àtàndá. Mama Azizatu Ọlábísí. Mama Muhammadu Akanji. Oṣù ọlá rẹ ló lé lọ́jọ́ tòní. Tàwa bá ẹ jó, tàwa bá ẹ yọ̀. Tàwa bá ẹ dúpẹ́ lọ́wọ́ Elédùmarè nítorí ọ̀pọ̀lọpọ̀ ẹlẹ́jọ́ ṣe tìṣí tí wọ́n sì mọ́ láyé mọ́. Pẹ́ láyé láṣẹ Elédùmarè. O wà ní bá wọn ṣọdún ìbànújẹ́ o. Ọdún ayọ̀ ló máa ṣe. Nítorí ọdọọdún là ń rórógbó, ọdọọdún là ń ráwùsà, ọdọọdún là ń rọ́mọ obì lórí àti. Ògbó, òótọ́, kò dàgbà bí igi àlọ́yè. Ẹ̀ǹlẹ́ dúdú yẹmí eléyìn funfun bá ẹlẹ́yin ijó ẹ̀jẹ̀. Abiyamọ lọ́jọ́ tó ògùn lè. Òkú ọdún òkú ìyèdún ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀ láṣẹ Elédùmarè. Ó wá tó kí n bẹ́ẹ̀ rẹ́lé bàbá tó bí ọlọ́mọ. Ẹ̀ǹlẹ́ òró nílé nípínlẹ̀ Kwara. Ọmọ olórí ìlú. Ọmọ ayọ̀ bí èrè. Ọmọ ayà bí olóde àjígbá. Bẹ́rù bá jí. Agbá tiẹ̀ bí ẹrú. Bí wọ̀fà bá jí. Agbá tiẹ̀ yàtọ̀. Ọmọ ewúrẹ́ òró tí ń jẹ lẹ́sẹ̀ gbàgede. Ọmọ àgùntàn òró tí ń jẹ lẹ́sẹ̀ ìyàrá. Àníkẹ́ Ògún. Ọmọ abúlé ṣòwò. Ọmọ adáṣọ ní ọ̀wọ́n òwú. Ọmọ adáko níbi owó gbé ń so. Ọmọ ẹ̀fúùfù lẹ̀lẹ̀ tí ń gbó jìgan. Òkú ọdún òkú ìyèdún ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀ láṣẹ Elédùmarè. Tó o bá ń gbọ́ ìkéde yìí, ọkọ rẹ olówó orí rẹ ló ní ká mọ̀ kí o. Ó ní ìyàwó mi, lólùfẹ́ mi, ẹni bí ọkọ mi. Lójoojúmọ́ ayé nìfẹ́ rẹ̀ ń gbòòrò sí nínú ọkàn mi. Tí wọ́n bá wá ń tún ayé wá, mo ṣetán láti tún èèyàn nígbà gbogbo. Kórí jẹ́ òpẹ́ láyé láṣẹ Elédùmarè. Wá gbọ́ o ti ṣọdún ìná, wàá ṣèmí nínú owó, nínú ọlá, nínú àlàáfíà, àìkú bálẹ̀ ọ̀rọ̀ láṣẹ Elédùmarè. Owó kì í wọ́n nílé ajé, ire kì í wọ́n nínú olókùn. Tọ̀túntòsì ẹyẹlé, ire ló fi ń kó wálé. Kíre gbogbo kó wá fi ọ̀dẹ̀ rẹ ṣe gbogbo. Happy birthday to you, Hajiya Oyekanmi Temitope Kikelomo Anike. Ọmọ wọn nílé Ọmọtọ́ṣọ́.